ọba dániwáyé tí ò jẹ́ kíkó dánilégbodò ní kékeré ká wá ṣèbà lọ́wọ́ òrìṣà bí ìyá tó wo ni dàgbà tí ò sì gbẹbọ lọ́wọ́ ẹni. Akínfẹ́ndé ọmọ ọlọ́jọ́ ìbí ọmọ Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹkẹrẹ máde ọmọ Àtìbà ibi tí wọ́n ti ń gbàgbádò ọ̀ràn sẹ́yìnkùlé ẹlẹ́yìnkùlé tẹ́lẹ́yìnkùlé ò sì gbọdọ̀ yá jẹ. Ibi ó bá wù ọ́ ni ó jó sí, bó bá wù ọ́ ó lè jó sọ́tún, bó bá sì wù ọ́ ó sì lè jó sósì. Oní ìkan là á jẹ́ ó ṣe é. Ọlọ́jọ́ ìbí ọ̀gangan lòun lalákẹ́ ń sọ. Ẹyẹ kan ò ní fòkó forí sọgi, ìjì kan ò ní jà kó dominú àgọnù láéláé, inú àkógidá kan kì í bàjẹ́ ò ní banújẹ́. Ọlọ́jọ́ ìbí Èdùmàrè ọba òun ló gbé ọ débi gíga. Àwọn ọ̀tá kan ń fẹsẹ̀ halẹ̀ lásán, ẹni tó bá ń wá kí o ṣubú bó bá ṣiṣẹ́ bí ẹrú ó dá mi lójú olúwa rẹ̀ kò ní làlùyọ. Níyìn James ọmọ Akínfẹ́ndé ó ti wá ń dára kò ní bàjẹ́ láéláé. Òpó Jésù tí ó dìrọ̀ mọ́ á gbé ẹró, ẹni bá ti sinmi lólúwa kó má mi kàn bó pẹ́ títí ìgbà ń bọ̀ wá dẹ̀rọ̀. Èmi ń Délé ọmọ Bánkọ́lé, èmi kì í bínú ẹnì kọ̀ọ̀kan. Bónílé bá ń ṣílé èmi á bá wọn ṣí, bí wọ́n bá ń ṣọjọ́ ìbí èmi á bá wọn yọ̀. Akínfẹ́ndé Ayọ̀ ló wà, Kóríjẹ́ okórè Àjòdélé, àṣeyè òun ní gbogbo alákàn ń ṣètò. Èkó ló lówó, ẹ̀yin Ọ̀yọ́ ẹ̀yin ló lọ́ba. Lágbára Olúwa wàá kówó ìkórè lú ọba. Ọlọ́jọ́ ìbí ìpín ló ní kí wọ́n pínre kò ọ́, a kì í pínran ká má pín tòróòró. Ìrókò ló ní kí wọ́n fire kò ọ́. Akínfẹ́ndé wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà. Lágbára Olúwa wọn ò ní fi ọ́ ṣàwátì. Ọlọ́jọ́ ìbí ẹ̀yin lọ́mọ Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹkẹrẹ máde ọmọ Àtìbà, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ọmọ Ajowú yọkọ lẹ́nu, ẹ̀yin lọ́mọ Ọ̀yọ́ ibi tí wọ́n ti ń gbé kólówó gbowó kí wọ̀fà ó da tọwọ́ rẹ̀ sílẹ̀ bó bá lè dogun kó dogun, bó bá sì lè dìjà kó dìjà. Ẹ̀yin lọ́mọ Ọ̀yọ́ ẹ̀yin lóní kárìnká ṣọ́pá kékeré ńlá lágẹmọ bàbá yín ti ń pọ̀ láyàn. Ẹ̀yin lọ́mọ ikú tí kò ní lè pa, ẹ̀yin lọ́mọ àrùn tánù ò ní lè gbèdè, ẹ̀yin lọ́mọ àkóbá ilé, ẹ̀yin lọ́mọ àdábà òde. Ẹ̀yin lọ́mọ Ọ̀yọ́ ibi tí kú ti ń pọmọ tí bàbá ń dúpẹ́ dáàrún ń ṣọmọ tí ìyá ò sì gbọdọ̀ gbin. Akínfẹ́ndé ajíṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Àṣe ìṣàmọ́dún lágbára wa ìdùnnókè. A kì í ṣe é mọ̀ wá lè bèrè yìí pé talẹ́ni tó kọrin èyí sétí ẹ̀yin. Èmi ni Délé lórúkọ tèmi ń jẹ́, Bánkọ́lé lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Èmi làárẹ̀ akéwì ilẹ̀ Ìgbẹ́sà gẹ́gẹ́ bí ọba abòmí.